alawalu alakiru asohiru abatinu alarun waba iwo lo pamo iwo lo bara jade ye alara gba yi dani o ara to woda sanu dendra eyi to ni ka wa ma fe we da la de fida iwo shalo ni kokoro gogo emi ne niyan wasikuru ni wa ina zemu kufaya kure la pinche tiwa ewe je ube eyi to da fun wa la de gbojule eyi to ni ka lo la de nlo oba nla mda fun ma je. Please, when you do this thing, when you do it, please do not take injection. Do not do what? Do not take injection, because it can make you weak. I think you understand me. It's a kind of a powerful work to remove yourself, your spirit, both physically and spiritually, to remove it from the bandage, to remove it from the list of wicked people. But when you do this, it will make you weak. That is why I warn you not to take injection, because if you take injection or you take a tablet because of body pains, you reduce the power of this work. Allow it to work all over your body. I've done it before, believe me, to God who made me. I've done it before. And the materials are very simple. If you can get it over there. To receive your stolen glory, to destroy anyone placed curse on you, to remove the curse placed on you, and breakthrough, and to protect you from future attack. When they try you, they want to do something, both physically and spiritually. They want to try you, they want to destroy your life, they want to destroy your mission. It will never work by the grace of Almighty God. But if you can do it, please, you are free to do it. How to do it and how to use it. This is Dr. Mutiu Olatibuyi. If this is your first time here, everything I do is to share spiritual tip to help your spiritual life, just like the one that you want to watch right now. In this video, I want to explain how to use these simple materials to remove your name, to remove yourself physically and spiritually from the list of wicked people, to receive your stolen glory and to protect your glory. It's very simple, but very hard. It's very simple, but very hard. And after you have done it, please, do not take injection. Do not take any tablet because of body pains. You must feel the pains, whether you like it or not. I've done it in you. It's God who made me. I've done it. So, these are the material you need. But before I proceed, please, don't forget to subscribe to this channel. And make sure that you turn on the notification bell. So, whenever I share video like this, you'll be the first person to watch. Your like, comments, and share are very important to me. I think you understand, are very important. So please try to like, comment, and subscribe. So today I want to quickly explain how to use a seed of alligator pepper. If you can get like, you can do this, you can share it with many people, you can do it, as in you can share it with many, you understand? You can share it with many people. So you get enough of seed of alligator pepper. You can buy alligator pepper and you remove the seed by yourself. You know, when you are removing the seed of alligator pepper, do not blow it like this, like granite. No, do not blow it. Just make sure that you pick the dirty out from the alligator pepper. You can get like
a cup of alligator pepper seed. You understand? The seed of alligator pepper, you can get a cup. Are you with me? And the second material is cat eye seed. It's ojulungbo. You get a cup of that seed. Are you with me? And the gunpowder. Here in Nigeria, we have two types of gunpowder. I'm not talking about AK-47 powder. That one is poisonous. I'm not talking about all the military gunpowder. Here in Nigeria, most especially in Yoruba land, there are no other land. We have two types of gunpowder. We have the local one, and we have the English one. The local one is made of charcoal and so forth, but that one I don't normally use that, because you are not going to use that one for this, you understand? And there's another one we call Etu-Eyinbo English powder. It's not like those popping action. It's not like all those what is it called? It's AK-47, AK-49. No. But when you get to all this spiritual shop, most especially all those really woman, just added that you want to buy gunpowder, the original one. It's very, very coarse. You understand? Like this one now. Like, let me say like this. This is my name. This one now is 500 naira. Have you seen it? 500 naira. And you are going to get enough of this. But if you can't afford to buy those one, if you can't afford to buy the gunpowder, right, you can do it. Like, maybe you want to do it for yourself alone. You can get a seed of alligator pepper, small seed of ojulungbo, and you go to market, you buy that gunpowder. So if you want to do this, the reason why I asked you to buy it enough is that last time I did this, it was around 2017-18, because I want to share it with many people. That time I was in the group where we contributed money to do it, you understand? So if you want to do it your own, you can do it a little, you understand? But if you have the money to do it, you can do it, you put it, you can be doing it maybe once in a year. It's very good. I think you are with me. So you see these three material, that is what you need: English gunpowder, the seed of alligator pepper, and the seed of cat eyes. You are going to pound the seed of alligator pepper. You pound it to become a powder. You keep it aside. The cat eye seed, you pound it, you keep it aside. So you now mix the two together. You pound it very well. You add the gunpowder to it. You grind it, you pound it very well. That's all. So how to use it? Please do not do this for children. Do not use it for children. So if you want to do it, you get a nail razor blade. A nail razor blade. I'm laughing. You see this work? You see this work is very powerful. If you can do it, at least for 3 days, you not get yourself. Because, you know, it's not easy for spirits. Whatever thing that happened to your spirit is also happened to your physical body. And this one want to receive your stolen glory, you understand? And it want to protect you. That is why you don't need to take any injection. Allow it to work. You don't need to take tablets. Allow it to work. So the nail razor blade, you are going to make a incision.
3-3 all over your body. Riki riki ara. 3, yeah. The back of your neck. 3, yeah. All the joints, chest, back, this elbow, yeah. Leg. You understand the every part of your body, right? Then after that, you are going to make the incision around your waist. You are going to make the incision around your waist, nail razor blade, and you apply this powder. You apply the powder every part of your body and under your waist. That's all. For 3 days, you are not going to bathe. For 3 days, that 3 days, you will feel general body pain. Don't take tablets and don't take injection, please. Don't take injection. If you take injection, it's very dangerous. It's very dangerous. And if you can't do this, and maybe you are interested in doing it, and you can't do it, we can do it together. Myself, I still want to do it. If you want to do it, and you want to, you don't have the money to do it like that. You know, the gunpowder, that one is very cost. It's very cost. So we can, maybe we arrange ourselves, like we can contribute like 5,000 naira. 5,000 naira. So this 5,000 naira, if we get, let me, like, 5,000, if you can get like 15 people, sure we can do it. We can do it enough. Even you can also keep it. That you can even use it for maybe 3 years. Eh? Like 15 people is okay. 5,000 naira. 5,000 naira. If you want to do it, so we can do it together. That is how to do it, and that is how to use it. If you can do it yourself, please go ahead and do it. So that's all. Eti mo bara so ni oni ti o ba de da bi ro e je ki gbe camera si ibe ko ri pe mo ku lori eto. So have you seen it? Ti ya ba wo dada kon ma ro pe boya eyan mu nkan lori ni o ma tari to po dada oju olungbo to po dada a lo kuna dada a lo pelu etu ibon gidi to po dada. Have you seen it? Beres meta si ori kiri kiara a tun fi si ibade yipo ise to ni agbara ni o. So if you can do it, please go ahead and do it, because tori pe mo ti mention pe boya awa ti a ba le se ka jo dawo ka jo se oni leyi ede to ba le se ko lo se ameni ti o ba le se to ba ni ti e ba fe ke je ka jo se papo te de mo po wa very important si ko ju be lo ko ju be lo ti mo ba ra so eyi ti mo ba ra so ni odi ni ise kan ta n pe ni gbere isora today gbere isora today atu ide buruku ku ni ara e ma je ki n paro se igba ti mo koko se ise yi that was we have 2017-18 emi gangan ko mo se mo le ta se pada fun ra mi ni mo lo sodo baba mi kan ni Idumota baba ya agbalagba ni agbalagba ni baba yi baba ma n wo igbesi aye eyan bi eni pe n wo TV ni ibi ta ti ma iro soro pa soju baba yi mo ba paro o ma ja e àbá tó yẹ pé mo wà lọ́dọ̀ wọn arákùnrin kan wá ẹlẹ́ran ni wọ́n bá ní kó lọ ra ọtí ṣìnàpù wà pọ́n fẹ́ fi bá ṣiṣẹ́ fún
bi aba se lo ra oti sinapo de bo se gbede won ba gbe kale na ba sise yan lo na ba ni ah o fe ki kini lo ra fe ki sinapo leleyi yen ni ki se fe ki o mo ni fe ki ni kan ni ki se fe ki won ti so fun won pe fe ki lo ra ba to ya ni baba so pe ko da ugba lawun yi mo ba fo mi ti mo joko si ni okunrin ba ni be ni loto ni pe ko si owo lowo to bi to tin soro yen lo na ba ni ah o to ti fi baba je bule lati mo ta o ti fi baba je bule lati mo ta ni okunrin ba ni ah e wo a kan mo nta mo ra won ni tori pe won so fun mi ba ko ta baba je bule be won ni ki n fe number meta ni won ba pe number yen fun arakunrin yen lo mo pe arakunrin yen ba lo emi o ti e bere kankan lori e mo ba to wa to gba mi ti mo pada lo sibe oni won wa so pe o sa ri moto kan ti won park ya baba ti ra moto won ni pa eyin awon kan lo ra fa won awon fun number mo ni a number se ko se eni to wa ndo yen teni eh won lo ni baba ni won wa sigbere kini fun mi ngba na won sigbere kini fun mi tin ba wa ba loli ma bẹ́ẹ̀ sọ fún mi pé wọn dáná fún mi o wọn ní ara wọn kí àwọn dáná fún mi wọn ni wọn gbọdọ wọn ni wọn kì í dáná mi mọ nǹkan tó wọn ní wọn dáná fún mi wọn wà mọ mi lọ síta wọn wà mọ ra oúnjẹ sínú takeaway wọn lè ra takeaway oríṣiríṣi oúnjẹ bíi mẹfà àwọn níta ló fẹ́ jẹ gbogbo eléyìí wọn ní tọ nǹkan tí wọn ní káwọn rà fún mi làwọn rà yẹ ọlọrun ní dáhà láàmú njọ tí mo kọ níṣẹ lọdọ wọn àwọn náà ṣe fún mi wọn ní iye táwọn fi parí iṣẹ náà jọ náà mo fi ọlọpàá tó ṣe dá mi fi búra fún yín wọn ní 150,000 that was bóyá fi 2017 nígbà náà wọn ní 150,000 àwọn fi parí ẹ àti wọn ń ka ìròyìn ẹ fún mi wọn rí pé ẹtùbọn yẹn ló máa jẹ kó wọn torí pé wọn sọ pé wọn lo ẹtùbọn bíi agolo kan làwọn lò wọn wá ṣe iṣẹ fún mi nígbà náà wọn tún wá bù fún mi ń bẹ pé kí n máa gbé lọ wọ́n bù fún mi bẹ́ẹ̀ kí n máa gbé lọ iṣẹ́ náà wá ní ilé yìí àwa tá a bá lè ṣe é ẹ rí i pé mo ti fídíò ẹ̀ tẹ bá dẹ̀ wò ó ní òwe mi àbàtú wọn inú òwe tí mo kàn sí 130 olówà bí bóyá nǹkan tí mo sáré kọ pé láti fi sọ̀rọ̀ láti fi ṣe fídíò ẹ̀ fún yín lọ́rọ̀ mi yé iṣẹ́ mi náà tó wà láyọ̀ ń dà ẹ̀ àwa tá a bá lè ṣe ìjẹ̀ká ṣe iṣẹ́ tó ní agbára ni àtúndé gbogbo omi padà lọ́wọ́ àwọn ẹni bíi da gbogbo omi mọ́ jẹ́ káwọn ẹni bíi lè tọwọ́ bọ́ gbà lákàlà bí wọ́n bá sọ páyé ń dẹ̀ láàmú ṣe kínní kan sí ẹ gbogbo ṣe àmọ́ àwọn tá a bá wà lè ṣe tí a bá lè kóra wájú bíi 15 a máa ṣe ó kàn jẹ́ pé nǹkan tá a kan máa lo irú ẹ̀túbọ̀n yẹn ó nírú àwọn téèyàn lè bẹ̀ nílùú òkè tí wọn bá yàn gẹ́tì ẹ yàtọ̀ sí pé bóyá yóò tó wú irú èyí tó ń di fún wa ní lagos state bí èkán náà bá 500 naira yẹn tá a bá lè rí wọ àkójọ bẹ́ẹ̀ yẹn a máa ṣe kí nǹkan tá a fẹ́ wá náà ni ọmọ atari tó pọ̀ àmọ́ tá a bá ṣe tó yẹ pé a kọjú fún 5,000 tá a bá ṣe kódé yìí tá a máa rí tá a bá fẹ́ lò fún ìyàwó wọn bí a lè rí lò tá a bá fẹ́ lò fúnra wa tá a lò bẹ́ẹ̀ léra ọjọ́ ọdún mẹ́ta lẹ́yìn ọdún mẹ́ta táwọn ọba tó wá lè ṣe fúnra wa lè ṣe 5,000 naira fún orí kọ̀ọ̀kan a ní ìdìbìyàn 15 lọ ọmọ atari tó pọ̀ ojú olóńgbò tó pọ̀ dáadáa a wà gun lọ́tọ̀ọ̀tọ̀ a wà dá méjèèjì pọ̀ ẹ̀dẹ̀ tún bọ́n yẹn sí kì í ṣe AK-47 o kì í ṣe ìbọn àwọn oníkẹ́míkà pàwọ́dà yẹn òun o yẹn kọ́ o tẹ bá dọ́dà wọlé wọ ọmọ oríṣi ẹtùbọn méjì ló wà ìkan local one ìkan english one ṣẹ́ẹ́ tí local one ti wà yẹn àwọn tó máa èyí tó ń tà fún alẹ́ kó báyìí kì í gbiná tẹ bá fi náà sì kò ní gbà ṣé wàá tẹ̀yìn bó yẹn wọ́n máa ń di kékèké báyìí 500 kùn la fẹ́ lò ẹjẹ́ ká gun papọ̀ mọ́ tó bá ti kúnná dáadáa gbéra mẹ́ta mẹ́ta sí gbogbo orí kira a wà tó fi sí ìbàdí warandi ẹjẹ́ ká fi kinní pa tá a bá ti fi pa ọjọ́ mẹ́ta gbọdọ̀ wẹ̀ àrò òrò wa ò kò sí rí èèyàn tó fẹ́ jẹ́ àrò òrò yàn
o si gbodo gba bere iwo iwo ni o a gbodo a ki gba bere si o mu fi olorun be a si gbodo lo tablet si e fi le je ko si si owe ah emi te ri ye ti elemi ba fe gba emi lenu iyan e ri pe emi ma hard lati jade ko lara bene o mo nira gan ini ife si se wonu emi ni n to fe lo gba ogo wa gbogbo bi ton ti bu lara bi ogo e ara emi e ton ti bu ti won jo lala fia a ma gbe di oni o mara riro wa o si gbodo we fojo meta yen ko ju be lo eyan mi e je ka gbianjo emi na lo mo yan buru yin olufe yin dr muti o lati boye tayin ma se wonje bi to ba di gba mi a to moro mi to tun ya to si a be opo wa sori Tala kuba ya ku Olorun Oba Ewe nje Tala kuba ya ku Olorun Oba Ewe nje Ewe ni Ewe aje Ewe nje Awon le mi da bo sun mi lo jadi ro Ewe nje Ewe Ewe nje Awon ta fi se mi na Awon nikan na nje Faya kwa ngon waba Ewe nje Eni mana ni mana Eni ti o lagon kule mo ye tan Ta gon bo ba doja jeti bon Eni ti kon